Good afternoon. This is the news at 1 on Dominion Television, Ibadan. I am Osarenoma Saba. The National Assembly has received a formal request from President Bola Tinubu seeking approval for a $21.5 billion external loan and a 758 billion naira domestic bond to settle outstanding pension funds. The request, aimed at financing critical projects across various sectors of the economy, particularly infrastructure, health, education and water supply, was read on the floor of the Senate during plenary. This request has been referred to the Senate Committee on Local and Foreign Debts for further legislative scrutiny, with a report expected within 2 weeks. In a separate request, President Tinubu also sought the Senate's authorization for the issuance of federal government bonds in the domestic debt market to settle outstanding pension liabilities under the contributory pension scheme. The crisis rocking the opposition, People's Democratic Party (PDP), may not be over soon, as its National Executive Committee (NEC), the highest decision-making organ, failed to resolve major issues affecting the party at its 99th meeting in Abuja. The irreconcilable differences, however, forced the organ to fix another meeting for June 30, while declaring open the meeting at the Legacy House, Abuja. Meanwhile, the acting national chairman, Ilyasu Damagum, dropped the hint of possible conduct of more NEC meetings before the party's national convention. The meeting had been subjected to conflicting directives from the embattled National Secretary, Senator Samuel Anyanwu, and the Deputy National Secretary, Honorable Setonji Koshuedo, acting as National Secretary, over the procedure outlined in the PDP Constitution and the 2022 Electoral Act that they should be followed. Troops of Operation Hadenkai (OPHK) have repelled a coordinated attack by Boko Haram and Islamic State West African Province (ISWAP), the terrorists in New Marte, Borno State, resulting in the death of scores of insurgents and the recovery of explosives and weapons. The assault, which occurred in the early hours of Tuesday, was thwarted through a combined effort of ground troops and the air component of OPHK. According to a statement issued by Captain Ruben Kovagiya, Acting Deputy Director, Army Public Relations, Headquarters Theatre Command, Operation Hadenkai, the terrorists had attempted to infiltrate the military base under the cover of darkness, but were met with fierce resistance and overwhelming firepower. The National Association of Academic Technologists, NAT, University of Ibadan chapter, has faulted the federal government's approval of 80% of 50 billion naira earned allowance to the Academic Staff Union of Universities, ASU, while other unions are left 20%. Recall that the federal government, through the Minister of Education, Tunji Alausa, in April, said that it has released 50 billion naira to academic and non-academic union of federal universities to settle outstanding earned allowances in fulfillment of promise made by President Bola Tinubu. Speaking during a press conference held at the University of Ibadan on Tuesday, the NAT chairman, UI chapter, Comrade Yahaya Paul, lamented that the earned allowance allocation sharing formula contravened the agreement that the federal government had with other unions, adding that the recently approved sharing formula symbolizes an invitation to another round of industrial action. Is that the government should review the sharing formula, or better still, make provision for another 50 billion for NAT, because an MOU was signed with NAT in 2022 that the government will give NAT 50 billion, and this is the copy of the MOU that the federal government signed with NAT. So at national level, this is what they are asking for, and we are together. So 50 billion was signed in an agreement with NAT,
as of 2022. So NAT is expecting 50 billion, to offset his all the N allowance, as the case may be. While expressing displeasure over the ratio 80 to 20% sharing formula and the unfulfilled agreement of the federal government to the labor union since 2022, NAT Secretary, University of Ibadan, the chapter, Comrade Rafiu Kolawole, bemoaned that it has brain drain among the technologists and resulted to undue stress on its workforce. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, has firmly rejected claims made by social media influencer Very Dark Man, VDM, accusing the agency of extortion in its regulatory enforcement at Onitsha Bridgehead Market. In a rejoinder on Tuesday, the agency described VDM's comments as inciting and potentially in violation of the Cybercrime Act, stating that it has reported the matter to the relevant security agencies for investigation. VDM, in a widely circulated Instagram video surrounded by protesting traders, alleged that NAFDAC extorted $700,000 from the traders for a service they were unaware of, displaying a document he claimed was a receipt for the payment and threatened legal action. On the foreign scene, U.S. Secretary of State Marco Rubio has ordered a suspension of student visa processing as President Donald Trump's administration ramps up vetting of their social media, according to an internal cable. It is the latest move that takes aim at international students, a major source of revenue for U.S. universities after Rubio rescinded hundreds of visas and the Trump administration moved to bar Harvard University from admitting any non-Americans. The cable suggested that the suspension could be brief, telling embassies to receive new guidance in the coming days, although U.S. missions already frequently see major backlogs in processing applications. According to Gaza authorities, Israel's military gunshots has injured its citizens. Head of UN Human Rights Office in the Palestinian disclosed that around 47 people were injured, largely due to gunshots fired by the Israeli military. It added that thousands were rushed into a new aid distribution center in Gaza. Iran has executed a man convicted of spying for Israeli intelligence agency Mossad. After identification, arrest and judicial proceedings against Pedro Madani, who was spying in favor of the Zionist regime, following the complete process of criminal procedure and the final confirmation and upholding of the verdict by the Supreme Court, he was brought to justice and executed. According to reports, Madani was accused of transmitting classified information and holding meetings with Mossad officers abroad, including in Brussels. The judiciary said he had traveled to the occupied territories, the term used by Iranian officers to describe Israel, prior to his arrest in 2020-2021. Now to sports. Manchester United manager Ruben Amorim said that missing out on Champions League football could be a blessing in disguise in his attempts to rebuild the fallen giants. The Portuguese coach addressed the media in the Malaysian capital, Kuala Lumpur, fresh from United's worst season since 1974, having come in 15th in the Premier League. They missed out on the Champions League lifeline and with it a financial windfall by losing to fellow strugglers Spurs 1-0 in the Europa League final last week. You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominioncast. That ends the news at 1. I am Osarenoma Saba.
Ẹ káàsán, ìròyìn lérèfèrè lórí ìkànnì Dominion orí móhùnmáwòrán tá a kalẹ̀ sílùú Ìbàdàn. Adùnọlá Ọlábọ̀dé lóníròyìn yìí. Ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú lẹ́tà tó fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti fèsì báyìí lórí owó tí ààrẹ ń jìrẹ́bẹ̀ fún lórí owó kan tó lé ní bílíọ̀nù lọ́nà mọ́kànlélógún owó dọ́là léyìí tó jẹ́ owó ẹ̀yáwó tí ààrẹ ni yóò rọrùn fún ìtẹ̀síwájú ìṣèjọba rẹ̀ pàápàá jùlọ pẹ̀lú owó kan tó ní ṣe pẹ̀lú ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin owó bílíọ̀nù náírà láti lè fi rí pé wọ́n ṣe àwọn àsánlẹ̀ owó ìfẹ̀yìntì àtàwọn gbèsè pẹ́pẹ̀pẹ́. Pẹ̀lú ìbéèrè yìí ló jẹ́ ìjírẹ̀bẹ̀ tí ààrẹ ṣàlàyé wípé ó wà láti fi gbé ìtẹ̀síwájú bá àwọn ètò ẹ̀ka ọrọ̀ ajé, ètò ìlera, ètò ẹ̀kọ́ àti lójúnà àti jẹ́ kí omi tó jágere wà lórílẹ̀‐èdè yìí tí ilé ìgbìmọ̀ sì ti kà síwájú ilé lẹ́yìn tí wọ́n jókòó ilé ìgbìmọ̀. Ìbéèrè yìí ni àwọn tí wọ́n wà nínú ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ pẹ̀lú àjọ eléyìí tó jẹ́ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́nú àti gbèsè ti ilẹ̀ òkèrè tí wọ́n ti kà síwájú ilé pẹ̀lú ọ̀nà wípé bí yóò bá fi tó bí ọ̀sẹ̀ méjì wọn yóò léwájú láti fèsì lé lẹ́tà ọ̀hún. Nínú ọ̀rọ̀ míì ẹ̀wẹ̀ ni ààrẹ ti ń bèrè lórí àwọn owó kan eléyìí tó ní ṣe pẹ̀lú ìfọwọ́sí àwọn ilé ìgbìmọ̀ láti rí i pé wọ́n san àwọn gbèsè pẹ́pẹ̀pẹ́ àti fún ìtẹ̀síwájú ọjà àgbáyé lórílẹ̀‐èdè yìí. Ara àwọn kùdìẹ̀kudiẹ tó ń dé bá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ló jẹ́ àwọn aláṣẹ ìgbìmọ̀ ti ní ó ṣeéṣe kí làkàdé ọ̀hún kó má dópin láìpẹ́ pẹ̀lú bí wọ́n ṣe gbèrò báyìí tó jẹ́ lẹ́yìn ìpàdé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe pàápàá jùlọ ìpàdé tó tó bíi mọ́kàndínlọ́gọ́rùn-ún eléyìí tí wọ́n jókòó ṣe nílùú Àbújá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìpàdé ọ̀hún ló jẹ́ wípé wọ́n ní wọn yóò tún ìjókòó ní 30 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí láti tún fi jókòó ìpàdé nílùú Àbújá. Ẹ̀wẹ̀ ẹni tó jẹ́ adelé fún alága ẹgbẹ́ òun Ìlíyàsù Damagum ló ti sọ̀rọ̀ síta wípé ó ṣeéṣe kí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ó tún wáyé sí i kó tó di àkókò ìpàdé ìta gbangba àpapọ̀ wọn. Nínú àwọn ìpàdé tí wọ́n ní wọn yóò ti máa fi darí àwọn làkàdí tó ń èdè àìyedè tó ń ṣẹlẹ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ ìyẹn Sẹ́nitọ̀ Samuel Anyanwu àti igbákejì rẹ̀ Honorable Setonji Kòṣèdò lárí àti jẹ́ pé òun náà ló ti ń jókòó gẹ́gẹ́ bí adelé akọ̀wé láti wí pé ẹgbẹ́ PDP ó jẹ́ eléyìí tí òfin wọn ti ọdún 2022 tó ní ṣe pẹ̀lú ètò ti ìdìbò ni wọ́n ń tẹ̀lé. Àwọn ọmọ ológun ti Operation Hadinkai OPHK ni wọ́n ti gbé gbá tí wọ́n sì ti gbé pẹrẹgì kaná pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti àwọn ikọ̀ alákatakítí ẹ̀sìn ti ISWAP ní agbègbè Mate ìyẹn nípínlẹ̀ Borno tó sì ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ọ̀hún pẹ̀lú gbígba àwọn nǹkan ogun tí wọ́n kó wá tóun ti àwọn ohun àdúgbàmù tí wọ́n fẹ́ wá fi ṣọṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní nǹkan bíi òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Tuesday àná tó sì jẹ́ wípé ṣe ni wọ́n gbé àwọn ọmọ ológun ọ̀hún tí wọ́n tètè kárajìgì láti rí i pé wọ́n tako àwọn ọkọ̀ agbésùmọ̀mí ọ̀hún tó fi mọ́ àwọn ọmọ ológun wọn lórí ilẹ̀ àti lójú afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn ìyẹn Ruben Kovangia tó ṣàlàyé àti ẹni tó jẹ́ òun ló ń ṣojú tó jẹ́ adelé igbákejì adarí àti ìfọ̀rọ̀lédè fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí nínú olú iléeṣẹ́ wọn tó jẹ́ ti Hadinkai níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ṣe ni àwọn ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún gbèrò láti fi òru dúdú wọlé sínú ikọ̀ ọmọ ológun kó tó di wípé àwọn ọmọ ológun ọ̀hún fi ìbọn tarí wọn padà. Ẹgbẹ́ àwọn tó ń rí sí ìgbòkègbodò àti iṣẹ́ ojú tó ní ṣe pẹ̀lú ohun ìgbàlódé ti fásitì ìlú Ìbàdàn ti ẹ̀ka rẹ̀ ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ lórí ìdá 80% sí ìdá 20 eléyìí tí ó jẹ́ ti owó bílíọ̀nù lọ́nà 50 kan tí ìjọba àpapọ̀ taari sí ẹgbẹ́ ASUU wípé kí wọ́n pín fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ wọ́n ti ní àjẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé ìjọba àpapọ̀ láti ẹnu ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀
ti ètò ẹ̀kọ́ ìyẹn tó jẹ́ aláùsá nínú oṣù kẹrin ọdún yìí ló ti ṣàlàyé pé ìjọba yóò fi owó kan tó tó bílíọ̀nù lọ́nà 50 owó náírà ránṣẹ́ sí ẹgbẹ́ ASUU láti fi san àwọn àjẹ́lẹ̀ owó tí ìjọba jẹ wọ́n pẹ̀lú àdéhùn tí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu tí ó ti ṣe. Ẹ̀wẹ̀ lákòókò tí wọ́n bá ẹni tó jẹ́ àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú ilẹ̀ Ìbàdàn níbẹ̀ ni ẹni tó jẹ́ alága fún NAT ìyẹn ti ẹ̀ka ti UI níbí ti fásitì ilẹ̀ Ìbàdàn ìyẹn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Yàyà Paul ló ń ṣàlàyé wípé iye ìdá tí ìjọba fẹ́ lò láti fi pín àwọn owó ọ̀hún ló jẹ́ eléyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tó sì jẹ́ wípé ẹgbẹ́ ọ̀hún ò fọwọ́ sí rárá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń ṣàlàyé pé ìdá ọ̀hún ló ń ṣàfihàn wípé ojú ìṣáájú yóò wà tó sì ṣeéṣe kó jẹ́ wípé ìyanṣẹ́lódì yóò wà láìpẹ́. Ẹ̀wẹ̀ nígbà tí wọ́n fi àìdùnnú wọn hàn báyìí lórí ìdá ti 100 àti ìdá ti 20 tí wọ́n ní wọn yóò fi pín fún àwọn òṣìṣẹ́ tí wọ́n wà lábẹ́ ẹgbẹ́ ASUU náà ní ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ NAT tí ó ń ṣàlàyé ìyẹn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Rábíù Kọ́láwọlé wípé ṣe ni ó jẹ́ ọ̀rọ̀ tí ó bòdì mu tó sì jẹ́ wípé kò rọrùn fún àwọn ẹgbẹ́ ọ̀hún láti gbà wọlé. Àjọ tó ń rí sí ìgbòkègbodò ohun mímu àti ohun jíjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn àjọ NAFDAC ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì orí ẹ̀rọ ayélujára ìyẹn VDM tí a mọ̀ sí Very Dark Man pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ṣe ni ó ṣe fọ́nrán kan léde lẹ́yìn tó fi ń tàbùkù bá àjọ NAFDAC wípé ṣe ni wọ́n ń gba owó bọ̀bẹ́ lọ́wọ́ àwọn òǹtajà kan tí wọ́n wà lórí afárá ti Onitsha. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ṣàlàyé wípé nínú fọ́nrán ọ̀hún ní ọjọ́ Tuesday àná ni VDM ti ń ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà àjẹbánu tó sì ní wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sùn ọ̀hún kan àjọ NAFDAC tó jẹ́ wọ́n ní àjọ NAFDAC ti ní ìwádìí tí ń tẹ̀síwájú tó sì jẹ́ pé àwọn ti fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn àjọ tọ́rọ̀ kàn létí láti ṣèwádìí. VDM nínú ọ̀rọ̀ tirẹ̀ nínú fọ́nrán ọ̀hún tó gbé sórí ìtàkùn àgbáyé ti Instagram pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn tí wọ́n jẹ́ àwọn olùtajà náà ni wọ́n ti ń fi ìwé tí wọ́n fi san owó kan tó tó 700 owó náírà wọlé sí àsùnwọ̀n àjọ NAFDAC lẹ́yìn tí wọ́n ní àwọn ò mọ ìdí àti ìtumọ̀ rẹ̀ tí wọ́n sì ń pè fún ìdájọ́ òdodo láti ọwọ́ òfin. Nínú ìròyìn ilẹ̀ òkèrè ẹni tó jẹ́ akọ̀wé ti ilẹ̀ US Marco Rubio ti kéde báyìí wípé kí wọ́n dákun ọ̀nà àti máa gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé sílẹ̀ US báyìí pẹ̀lú bí ìṣèjọba Donald Trump ṣe ń gbèrò láti bẹ̀rẹ̀ àwọn ìwádìí kọ́mọ́nkóbó àti lẹ́yìn tó jẹ́ láti inú dénú kí ó tó di pé wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé sílẹ̀ wọ́n. Nínú ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tó sì jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú owó tí ilẹ̀ US ń pa wọlé sí àsùnwọ̀n rẹ̀ látara àwọn ilé ẹ̀kọ́ fásitì lẹ́yìn tí Rubio ti ké sí ọ̀pọ̀lọpọ̀ tó sì ti fa ìdíwọ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ láti gba visa wọlé sí ilẹ̀ US tó sì jẹ́ pé eléyìí lọ ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ tí ilé-iṣẹ́ ìjọba ti Trump fẹ́ gbé lórí ilé ẹ̀kọ́ Harvard tó jẹ́ ilé ẹ̀kọ́ fásitì láti má lè gba àwọn tí ò bá kí ń ṣe ọmọ ilẹ̀ Amẹ́ríkà wọlé síbẹ̀. Àwọn ìwádìí abẹ́nú tí wọ́n ní wọ́n ṣe yìí ni wọ́n ní yóò jẹ́ oníkọ́mọ́kóbó láti rí wípé àwọn ilé ibi tí wọ́n ń gbà wọlé US ló jẹ́ ilé yìí tí ìwádìí yóò máa ti wáyé kó tó di wípé wọ́n gba akẹ́kọ̀ọ́ yòówù wọlé sáwọn ilé ẹ̀kọ́ fásitì níbẹ̀. Gẹ́gẹ́ bí àwọn aládarí ilẹ̀ Gaza tí wọ́n ti gbé ìròyìn jáde ni wọ́n ti ní ìkọlù ìbọn yíyù tí àwọn ọmọ ológun ilẹ̀ Israeli yìn ló jẹ́ pé ó ti ṣọṣẹ́ fún ogunlọ́gọ̀ àwọn olùgbé níbẹ̀. Ẹni tó jẹ́ adarí àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti UN níbẹ̀ ló ń ṣàlàyé pé àwọn ará Palestine ọ̀hún ni wọ́n ṣíjú ọ̀rọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùgbé 57 ló jẹ́ wọ́n ti farapa yánnayànna látàrí ìbọn tí àwọn ọmọ ológun ilẹ̀ Israeli tí wọ́n kọjú rẹ̀ síbẹ̀. Láfikún ló ṣàlàyé wípé ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí àwọn ilé ìwòsàn káàkiri nílẹ̀ Gaza. Ilẹ̀ Iran ti ṣe ìdájọ́ arákùnrin kan tí wọ́n ní ó ń ṣe ìwà alamí fún àwọn ilẹ̀ Israeli tó sì jẹ́ wípé ó ti kó gbogbo àwọn ohun tí wọ́n jẹ́ oníbòǹkẹ́lẹ́ nílẹ̀ Iran
tà fáwọn ará ilẹ̀ Israeli gẹ́gẹ́ bí ìdánimọ̀ tí wọ́n fún arákùnrin ọ̀hún tórúkọ rẹ̀ jẹ́ Pedram Madani ni wọ́n ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ìbàjẹ́ tó ní ṣe pẹ̀lú ṣíṣe àlàmí fún ilẹ̀ òkèrè náà ni wọ́n bá ní ọwọ́ rẹ̀ tó sì jẹ́ wípé ó jẹ́ ìwà tí ò bófin mu pẹ̀lú bí àdá ìwà àbàjẹ́ ọ̀hún ṣe ṣí wọn lórí ilé ẹjọ́ gíga ilẹ̀ Iran ti wá pàṣẹ wípé ṣe ni kí wọ́n ṣe ìdájọ́ arákùnrin ọ̀hún bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀wẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ Madani ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ogunlọ́gọ̀ àwọn ohun tó ní ṣe pẹ̀lú ohun ti abẹ́lé ilẹ̀ Iran ló ti kó sí ọ̀dọ̀ àwọn ilẹ̀ Israeli tó sì jẹ́ wípé ó ń dìpàǹpápọ̀ láti máa jókòó bá wọn ṣe ìpàdé ní eléyìí tó ní ṣe pẹ̀lú ti ìpàdé Brussels. Ẹ̀wẹ̀ pẹ̀lú ìdájọ́ báyìí ni wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìrìn àjò àti àwọn adarí nílẹ̀ Israeli ló jẹ́ wọn ò tí ì fèsì lórí ohun kan tó ṣẹlẹ̀ ọ̀hún tó sì jẹ́ wípé láti ọdún tí wọ́n ti mú àwọn nǹkan bẹ́ẹ̀ tí wọ́n ti ń dáṣọrú rẹ̀ ṣòro kò tí ì sí èsì kan pàtàkì. Nínú ìròyìn eré ìdárayá ikọ̀ Manchester United tó jẹ́ akọ́nimọ̀ọ́gbà Ruben Amorim ló ti ṣàlàyé wípé pẹ̀lú bí àwọn ṣe ti fìdírẹmi nínú ìdíje ti líìgì àgbà ọ̀jẹ̀ tó lọ ó ní ó ṣeé ṣe kó jẹ́ wípé ìbùkún tó farasin náà ni ó jẹ́ fún ikọ̀ ọ̀hún láti rí i pé wọ́n tún ikọ̀ náà mú dúró dáadáa. Ààrẹ Pọ́túgíìsì ọ̀hún nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní tó sì ń ṣàlàyé ní Malaysia níbẹ̀ ló ti ń ṣàlàyé yẹn Kuala Lumpur nínú ọ̀rọ̀ tuntun tó sọ wípé ó jẹ́ sáà kan gbòógì tó jẹ́ ó burú jáì fún àwọn láti ọdún 1974 ṣùgbọ́n tó jẹ́ pé àwọn làwọn gbé ipò karùndínlógún nínú ìdíje ti Premier League ọ̀hún. Láti bí wọ́n ṣe yẹ̀bá kúrò nínú líìgì náà ló jẹ́ ọ̀nà àti rí pé wọ́n dẹnu kọlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe dẹnu kọlẹ̀ pẹ̀lú àmì ayò 1-0 nínú ìdíje ti European League tó jẹ́ àṣekágbá lọ́sẹ̀ tó kọjá. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì alátagbà wa lórí www.dominion.org.ng kẹ́ máa wò wá kétékété níbẹ̀ tàbí kí ẹ tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo lórí Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn lórí Dominion Broadcast bó sì jẹ́ lórí ojú òpó X wa Dominioncast. Ìròyìn ọ̀hún kò jù báyìí lọ fún ti ìròyìn ọ̀sán tòní. Adùnọlá Ọlábọ̀dé ló níròyìn ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí gbọ́ wá.